Africa Content TV. Mo kí gbogbo akíkanjú tó wà pẹ̀lú ọmọ wa olóríire ẹni tó jẹ́ pé Ọlọ́run rán fún wa ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Ẹ̀yin tí ẹ ṣe ìdáàbòbò pátápátá nínú ilé-iṣẹ́ ìdáàbòbò Ìrù Ẹkùn, mo kí gbogbo yín o. A máa ju yín ṣe o. A ju yín ṣe láàárọ̀. A ju yín ṣe lọ́sàn-án. A ju yín ṣe láṣálẹ́ o. Gbogbo orí adé tó wà kálẹ̀ mo fi gbogbo wọn kí yín o. Ọba lúfẹ̀. Ṣàlú. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ mo kí gbogbo orí adé ẹ ṣé. Ẹ kú àmójúbà ọmọ yín olóríire. Mo kí Sunday Igboho, mo kí dáadáa. Igboho ṣá, ẹ bá mi fi dáadáa, ẹ bá mi sá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀mí ìrẹ̀lẹ̀. Tó bá lo lóògùn tó láyà tó nígboyà, ìgboyà gangan oní ọlọ́jà oògùn. Tó máa ń jẹ́ kí oògùn ṣiṣẹ́ gan nìyẹn. Tó máa ń ràn lọ́wọ́ nìyẹn. Ọlọ́run fi gbogbo ẹ̀ kẹ́. Orí mi wú, inú mi dùn. Wọ́n ti lóun gbọ́ pé pẹ̀lú gbogbo àwọn ọmọ ogun bẹ́ẹ̀ bọ̀. Mo ti ń retí, mo ti fojú sọ́nà. Ìgbòho ò ní wá ní, Ìgbòho ò ní wá ní, Ìgbòho ò ní wá ní. Ilé ẹ̀ mo ṣáà gbọ́rù ẹkùn lọ́tùú, mo ń gbọ́rù ẹkùn lósì. Ẹ bá mi pàtẹ́wọ́ fún gbogbo yẹn. Gbogbo yín ẹ kú iṣẹ́ takuntakun. Òbí yín lọ́tùú lósì, lọ́mọdé àti àgbàlagbà. Dúpẹ́ lọ́wọ́ yín o. Iṣẹ́ ribiribi tẹ́ ẹ ń ṣe. Orí adé àgbè gbogbo yín o. Ìdílé ilé káàárọ̀ òjìrè àgbè gbogbo yín o. Ọ̀nà yín á túbọ̀ máa là o. Ṣé gbogbo ilẹ̀ ń gbọ́ mi? Wọ́n ti gba gbogbo wọn. Olódùmarè ò ní pa ohun gbogbo wa. Ẹni tí ò bá gbọ́ mi dáadáa kó nawọ́ sókè. Ṣé kókó la máa ń gbóhùn agogo? Ohun ò ní kú mọ́ yín lẹ́nu. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ọjọ́ òní wípé ó wá sí ìmúṣẹ. Sunday Igboho, inú gbogbo wa ló dùn sí ẹ torí pé òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ nígbà tí ó wà ní ìdálẹ̀ a sọ̀rọ̀ mo ṣàdúrà mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbèsè ayé ẹ pé iyì ló ń padà bọ̀ wá gbá o. Nǹkan báyìí ló ń bọ̀ wá dá sílẹ̀ o. Tó bá le ó sì bọ̀ wá rọ́ o. Gbogbo ẹ̀ pátá ló ṣẹlẹ̀. Nígbà tí mo gbọ́ nípa Ìrù Ẹkùn, èmi ni inú mi dùn sí jù o. Olórí aládé, ìdíkiri ní àtẹ ẹlẹ́tọ̀. Bàbá nífẹ̀ẹ́ tí ṣàyẹ̀wò ọ̀rọ̀. Olódùmarè ló fi mí sórí ìtẹ́ láíláí yìí. Ó tán ọbẹ̀ ni mo fẹ́ sọ fún ilé ní. Iṣẹ́ ayé àkọ́kọ́ tí mo kọ́ wá rèé. Mo ti wá sí ayé rí. Gbogbo iṣẹ́ tí mi parí gbà yẹn ni mo wá parí. Lágbára Ọlọ́run Olódùmarè.
iṣẹ́ tí wọ́n bá rán ikọ̀ òun náà nìkan máa ń jẹ́ àjẹyè máa jẹ́ iṣẹ́. Ìdáàbòbò òun ló ṣe pàtàkì jù, òun ló ṣe kókó jù. Nígbà kùtùkùtù òwúrọ̀ mo rántí dáadáa tá a bá ti rí akọni ọmọ bíi Sunday Igboho ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ káàárọ̀ òjìrè, gbogbo àwọn alágbára wọ́n wá pèrè àwọn jọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí dá nǹkan agbára jọ, wọ́n bẹ̀rẹ̀ sí dájọ́. Mo fẹ́ kí gbogbo yín mú mi lóhùn lénìí, kékulé kó gbọ́ kó sọ fún toko, gbogbo alágbára ilẹ̀ káàárọ̀ òjìrè, gbogbo tá a bá ní kí gbogbo wa dájọ́, ká dájọ́ fólú ọmọ yìí. Ọ̀rọ̀ mọ́ sẹ́fà yàtí. Àwọn tó jogún nǹkan láíláí tó kó pamọ́, ó yẹ kí gbogbo wa kó jáde ní àtẹ̀mí tí mo bá yín sọ̀rọ̀ ẹ́. Tí mo jogún lórí ìtẹ́ yìí, àwọn tó ń ṣe ìdáàbòbò wa bí olú ọmọ yìí, èmi náà máa bẹ̀rẹ̀ sí kó tèmi jáde fún ilé ní eléyìí. Nǹkan wà nílẹ̀ káàárọ̀ òjìrè o. Nǹkan wà nílẹ̀ káàárọ̀ òjìrè. Ẹni tó bá mú òwú tó rò pé títí ló mú, tó bá di òwú fún, á mọ̀ pé òwú ju òwú lọ. Ogun òkú wa nílẹ̀ káàárọ̀ òjìrè kò dẹ̀ ní ṣẹlẹ̀ títí láíláí. Àwọn aláṣekú wa nígbà kùtùkùtù, ẹni tó ní òkígbẹ́ agbèjáde, ẹni tó ní egbé agbèjáde, ẹni tó ní kánọ̀kò agbèjáde, ẹni tó ní ọ̀kẹ́, tó ní ọ̀pọ̀lọpọ̀ ẹrú, tó ní ọ̀pọ̀lọpọ̀ jagunjagun akòjáde, wọ́n kò lé akọni lọ́wọ́. Kí ni wọ́n fi ń ṣoògùn náà? Owó ni. Ó wà nínú Bíbélì, ó wà nínú Quran. Owó ni kẹ̀kẹ́ ìyìnrere. Tó bá fẹ́ já ewé, tó fẹ́ já egbò, owó náà ló máa fi ṣe é. Owó náà wà nù nǹkan tó fi ń ṣagbára. Ọ̀tọ̀ lóògùn, ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ní ìdáàbòbò. Ọlọ́run Olódùmarè òun ló ṣe bẹ́ẹ̀ kí gbogbo wa ká gbáríjọ, ká fọwọ́sowọ́pọ̀ fún Sunday Igboho, olóyè Sunday Igboho. Kò tọrọ mo ń sọ o, ẹni tó bá fẹ́ràn káàárọ̀ òjìrè kó fọwọ́ kún lọ́wọ́ o. Ẹni tí ò bá ti fẹ́ràn wa ní káàárọ̀ òjìrè, èmi jọ ìwọ ojú mi, gbogbo yẹn ò já kò bá gàgà dé o. Òun ló ní kíkọjú ló lákọni, mórí tó wọnú gbóta àwọn Fúlàní lọ, gbogbo wọn ní àdánù ní. Ẹ bá ní Ìgbòho. Ogun abẹnú gọ̀ǹgọ̀, a ní kó lẹ́nu, kó láyà, kó má ṣe ọ̀lẹ tí ó ògùn ló jẹ́ bẹ́ẹ̀ o. Ọlọ́run ti kọ́kọ́ ṣẹ̀dá yẹn fún ẹ. Àyàní nílò ògùn tó tọ̀rọ̀ mú sọ fún yín o. O wà ní ṣìrì. O ní ṣiṣẹ́ ìṣe. Iṣẹ́ gbogbo wa ló ń ṣe, gbogbo ta ní ká dájọ́ fún ẹ báyìí. Èyí tí bá lè dájọ́ ní gbangba máa dájọ́ fún ẹ léèrè. Èyí tí bá lè dájọ́ ní kọ̀rọ̀ máa dájọ́ fún ẹ. Wọ́n ní tóògùn ẹni bá dá lójú kí ló máa fi ṣe. Mo fi ẹ́ gbáyé nítorí ó dájú. Mo kí gbogbo
ẹ̀mẹ̀wà gbogbo èrò ẹkù tó ń gbà pẹ̀lú olóyè Sunday Igboho mo dúpẹ́ lọ́wọ́ yín o. wọ́n ní tó o bá láṣọ ogun tó o lọ́mọ ogun tó o lọ́mọ ogun wèye ń wò inú gbogbo wa ló dùn sí ẹ. ó ṣeé ṣe ni kó máa ṣe lọ o bó ṣe ń ṣe ni kó máa ṣe lọ. Orí ọ̀fẹ́ lórí gbà, àánú lórí gbà, ìbùkún lórí gbà. Ìgbà tó wá síbí kẹ́yìn, mo ní wọ́n ń fara ní ẹ́, wọ́n ti mú gbogbo àkáǹtì, wọ́n ti so gbogbo ẹ̀ mọ́lẹ̀. Mo ní kò sí wọn yọnu agbégbèsẹ̀. Mo lọ bá lọ́ọ̀yà ọlágbèsì. A lọ sọ́tún, a lọ sósì, báwo la ṣe máa ṣe? Àti gbogbo orin yẹn, Ọlọ́run ṣe. Ọlọ́run dẹ̀ gba àkóso. Àwọn ẹ̀yà kan tiẹ̀ ní kábíyèsí wọn ni ó ti fẹ́ fún olóyè Sunday Igboho tó yìí ó ti fẹ́ fi ta gbogbo ayé rú o. Mo rí èlú sùn. Ààrẹ orílẹ̀-èdè wa bú sẹ́rìn ẹ̀rí mi ò mọ̀ bóyá ẹ rí iyì Sunday Igboho olóyè Sunday Igboho iye máa pọ̀ sí ẹ̀yẹ yẹn máa pọ̀ sí. Mo fi ń dá ẹ lójú lẹ́yìn ìwọ tó ń ṣojú wa ní Ifẹ̀. Kọ́kọ́ tiẹ̀ tún kọ́ lọ sí àjọṣojú lọ́ṣun ní gbogbo Ọ̀ṣun máa pè ẹ́ mo máa pè ẹ́ kò tí ì kàn ẹ́. Gbogbo kojú sólórí yìí títí ẹ̀ ṣe pàtàkì ó ṣe pàtàkì púpọ̀. Ààrẹ orílẹ̀-èdè wa bú sẹ́yìn rẹpẹtẹ. Mi ò tiẹ̀ rò pé mo rí ààrẹ tó rẹ́rìn bẹ́ẹ̀ yẹn gan rí nígboro níta ẹ̀rí yẹn pọ̀ mo ní. Ọlọ́run Olódùmarè àti àwọn aláṣẹ wọ́n máa dúró de olóyè Sunday Igboho púpọ̀ nígbà tí gbogbo orílẹ̀-èdè wa tá à ń sọ̀rọ̀ ọ̀rọ̀ Sunday Igboho là ń sọ yíyẹ ló máa ń yẹ yẹlé o yíyẹ ló máa ń dẹ àdàbà lọ́wọ́ bó ṣe yẹ kò ní yẹ sílẹ̀ bó ṣe yẹ kò ní yẹ sílẹ̀ ètò ògbé lọ́wọ́ yìí ó lágbára o ó ti kọ̀tọ̀ sílẹ̀ ó ti wá sáyé. Ó ti nípa ọ̀pọ̀lọpọ̀ ló wá sáyé tí ò mọ̀pá tó fẹ́ ní o ṣùgbọ́n ó ti nípa o nítorí lélọ́ yìí òótọ́ ọnú olóńgbòmí yúlẹ̀ ẹ̀sà ó fẹ́ kó o fi òótọ́ ọnú sí ọ̀tọ̀ lówó owó máa bẹ́ẹ̀ ní o owó máa bẹ́ẹ̀ ní ọ̀tọ̀ ní iyì torí owó la fi ń ṣe ilé ayé ìwà yìí la fi ń ṣòde ọ̀run tó bá lọ fẹ́ ṣe ìṣúra. Owó náà fi rà kan, owó náà fi rẹ̀tù, owó náà fi rà dá, owó náà fi já ìwé àti egbò. Gbogbo ẹ̀ lágbára Ọlọ́run Olódùmarè àwọn aláṣepọ̀ àti orí ni a máa pèsè fún wa. Mo wá fẹ́ rọ̀ yín o, gbogbo yín òótọ́ oníkẹ́gbẹ́ lọ́wọ́ nínú ìlú ẹkùn ó ṣe pàtàkì. Òótọ́ ló máa ń tọ́ wá sáyé ilẹ̀ káàárọ̀ òjìlé o. Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́ ẹ má ro owó o, ẹ má gbìbọ̀dé. Iṣẹ́ tẹ̀ ṣe yóò kan pa iṣẹ́ àyà níní ni iṣẹ́ ìlọsíwájú ni iṣẹ́ ìfọkànbalẹ̀ ní iṣẹ́ ìdàgbàsókè ní gbogbo wa mo tún sọ ẹ mú mi lóhùn dáadáa gbogbo wa ló yẹ ká gbáríjọ ká kó gbogbo tá a ní ká kó lé Sunday Igboho lọ́wọ́ ará àti ìjà bàbá àtọmọ́jà á ti dà rẹpẹtẹ kọ́ ìtumọ̀ bí wọ́n ti dà dáadáa ọmọ mi ni wọ́n òrìṣà tó bí tó gbọ́dọ̀ bí tó gbọ́ ló bí tó le ṣùgbọ́n màá ní màá mi iṣẹ́ àfihàn wọn ni awígbogbo wà mí ó ti bá mi jà dáadáa ọmọ mi náà gbogbo yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n màá ní màá ta ìdàrú mi ọmọ burúkú ọmọ líle lọ́jọ́ tiẹ̀ ọmọ líle torí nǹkan káàrọ̀ òjìlè ló gbé lọ́wọ́. Aládé ìkọ́mọ́. Torí ẹ̀ ni mo ṣe máa wọ̀ ọ́ yà. Ẹ bá kúrú dúrà yìí, ẹ̀rọ dùn mí ni kì í dùn mí. Omi tá a fi sẹ́yìn kì í mọ́ lára. Torí pé iṣẹ́ káàrọ̀ òjìlè lè gbé lọ́wọ́. Kò yí ọ̀pọ̀lọpọ̀ pé àkìtàn ni mí. Ojoojúmọ́ ni mò ń gbọ́ rẹ. Àkìtàn oríṣiríṣi nǹkan ló máa ń kó lọ bá. Sunday Igboho ẹ̀rù gbà á mo ní ìwọ ló ní mí kò sí ìjà mọ́ ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire ní ṣùgbọ́n mo wá sọ lónìí sẹ́ gbogbo alágbára ilẹ̀ káàárọ̀ òjíire bójú owó ni ẹ bá mi gbé fún Sunday Igboho bójú ọlá ni ẹ bá mi gbé fún Sunday Igboho
Orí ìfẹ́ àṣẹ ni mo ti ń sọ ọ̀rọ̀ yìí o. Tó bá jẹ́ ògùn ni ẹ bá mi pe fọ́lọ́yè Sunday Igboho. Àti gbogbo òru ẹkùn lápapọ̀. Àwọn ẹlẹ́gbẹ́jọgbẹ́ tó wà nínú ilé káàró ìjọba bínú. Kí ló ń mo ṣe lè fún Sunday Igboho? Ẹ̀yin náà yọjú síta. Ẹ̀yin náà yọjú ta. Bí ẹni tó bá kú ní ìkùnà máa bá jayé. Òun ló kù wá kú lẹ káàró òjìrè. Ẹni gbogbo agbárí sọ ká gbé nǹkan fún ni. Káṣàṣì máa ràn án. Káṣìṣe máa ràn án. Kí èyí máa mú. Kí ó máa mú láti inú ọ̀rọ̀ dé ọ̀rọ̀. Ó lè máa rí bẹ́ẹ̀ fún o. Ó máa ṣe bẹ́ẹ̀ fún o. Torí ìtẹ́ àṣẹ ni mo fi ń sọ ẹ̀. Torí àṣẹ ní ọ̀nà fi ń gbà ní òrùn lóòrùn bí rọ̀. Alábàáràṣẹ. Àṣẹ lórí ìtẹ́ yìí, òun náà ni mo fi ń bẹ sọ yìí. Lọ kọ́ sílẹ̀ wá túbẹ̀ sí yàtọ̀ lé ní o. Tó o bá ti ń wá ajé báyìí, wọ́n kọjú sí ibikíbi tó bá wà. Bóyá ìlà oòrùn ayé ni, o ní ọ̀ní sọ bẹ́ẹ̀. Lójú àti lódodo ojoojúmọ́ láti. Àlàlà fún fọ́ onírìṣà. Ojoojúmọ́ ọjọ́ kan péré. Tó o bá sòdé dẹ̀rọ̀. Ìyọ owó jáde láti ṣe ètùtù lórí tẹ̀ nínú gbogbo ọdún. Bó ṣe gbà nìyẹn àtọlẹ̀bọ́lẹ̀ ni. Mo wá sọ fún ẹ, mo ń fún ẹ ní àṣẹ yẹn. O máa gbà ṣe ajé lọ. Àṣẹ gbogbo ògùn máa gbà lọ. Àṣẹ ìdáàbòbò máa gbà lọ. Àṣẹ ìlọsíwájú máa gbà lọ. Torí pé ọmọdé ìfẹ́ ògbé lẹ́kárí. Àgbàgbà fẹ́ oṣù káwọ́ dà. Ọba náà tó lórúkọ káàkiri ìwà àṣẹ. Olúkúlé yẹ, wọ́n gbára gbọ́ owó lójú ọjà ìdìbò mẹ́rin. Wọ́n ní ìtàwọn dúkú lọ́dọ̀ bàbá ńlá wọn lọ́dọ̀ Oòduà onílé méjì àbùjíbùtùwẹ̀ àwọn èrè jagun. Ó bá lọ́dọ̀ ọba tó ń jẹ tó fún ní jẹ ọba òjìbùtù bẹ́yẹ yẹn. Ó ní tó ń jogún yìí àgùntàn bọ̀lọ̀jọ̀ yìí kí ni ká fi ṣe? Wọ́n ní ó di ọjọ́ ìdìbò mẹ́kù. Wọ́n ní ta ni ká gbé orí fún? Wọ́n ní ká gbé fún Ẹ̀gbá ọmọ Aké. Wọ́n ní ta ni ká gbé Ìwó fún? Wọ́n ní ká fún Ìjẹ̀bú ọmọ Òkòrò tó ń jà ọmọ awúre fàṣẹ bá lọ. Wọ́n ní ta ni ká fi ọpọlọ fún? Wọ́n ní alára ló lọ gbọ́ adé olódìmọ̀. Wọ́n fi gbogbo tó yẹ kọ́ ní. Wọ́n ní ìfun àti ẹ̀dọ̀. Wọ́n ló kọ́ pé fún àwọn ìyá mi àlà káàpàká. Àwọn bá ti wá lè fi ọ̀rọ̀. Àwọn tó láyé ó kó lọ lágbára Ọlọ́run Olódùmarè. Ìdí ayé. Torí gbogbo olúkálukú ló ń wá káàkiri lágbára Ọlọ́run Olódùmarè ayé ò ní mú ẹ. Ó wá kú gbogbo kan o. Ó ní ibo la máa mú lọ. Ó ní èèwọ̀ òrìṣà. Ẹrù Oòduà orílẹ̀-èdè kí bàbá ńlá kú bàbá wa. Wọ́n ní àṣẹ tó wà lára tọ̀bọ̀lọ̀jọ̀ ẹ̀kọ́ mo la máa mú sí. Wọ́n ní a máa mú padà sí ọ̀dọ̀ Olúfẹ̀ ni o. Wọ́n ní mo lọ Olúfẹ̀ máa fi sí. Wọ́n ló máa dá padà sórí ahọ́n ẹ̀. Wọ́n dá padà sórí ahọ́n mi o. A máa ń gbà bí gbà ọtí ni o. Ìgbà lọ́wọ́ àwọn aláṣẹ kù ní àṣẹ tó fún Olúfẹ̀ ń dọ̀kí ní àná. Ó ní mo fi ń wúre fún ẹ. Gbogbo tí mo wúlè àrà rọ̀ fún ẹ. Gbogbo ayé ò ní lù fún ẹgbẹ́. Gbogbo àdáwọ́lé ayọ̀rí sí. Gbogbo tí mo wílè àrà rọ̀. Bó ṣe sọ, a máa tulẹ̀ ló tún fẹ́ ní. Tí Ọ̀ọ̀ni máa ń ṣe nìyẹn. Ọ̀ọ̀ni Olúbùṣe kìíní, òun náà ló lọ tulẹ̀. Nígbà tí Ìjẹ̀bú àti Ẹ̀pẹ́, Èkó Ẹ̀pẹ́ tí wọ́n ráyè ṣe òwò mọ́ àwọn òyìnbó tí gbogbo ẹ ti dàrú ni wọ́n ní kí Ọ̀ọ̀ni Olúbùṣe kó wá 1903. Ọ̀ọ̀ni ò jáde rí. Orí ọ̀fẹ́ yẹn mo rí gbà o, ẹ̀ bàbá máa rọ̀ ní ohun lẹ́ máa gbọ́. Dúdú ọba sòdé dẹ̀rọ̀. Fún àwọn aláṣepọ̀ mi ti ṣètùtù yẹn kọjá tí Ọ̀ọ̀ni fi lè ráyè jáde. Sunday Igboho náà ti mẹ́nu bàtẹ̀ yẹn tó tọ́ ní. Bó ṣe rí nìyẹn. Pátápátá títí dé wọrí títí délẹ̀ Ìgbò ló jáde láàfin wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
kò ṣe ilẹ̀ káàárọ̀ oòjíire nìkan o pátápátá ló jáde wípé Ọọ̀ni jáde Olúfẹ̀ jáde báwo la ṣe fẹ́ ṣe àròrí gbé o kí àjàkálẹ̀ àrùn kó má wọ ọ̀dọ̀ àwọn wá ó wá wá sórí ìrùn ẹ̀ léèmí oríire ló máa mú jáde. Àwọn tó wá lóòótọ́ pẹ̀lú ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wá láti ìtẹ́ wà nínú ìlú Ẹ̀fọ̀n ayẹyẹ yìí o. Orí ìṣètò rere ẹ̀ ń ṣe fún ẹ̀jẹ̀ káàárọ̀ oòjíire. Ogun òní, ajínigbé, ogun ọ̀la, ajínigbé, oríṣiríṣi kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwa ní akọni ọmọ, àwa ní ká tún máa fà á lọ́lẹ̀. Ẹnikẹ́ni tó bá lò máa fà á lọ́lẹ̀, òun ló máa lù lọ. Lọ́kọ́ sílẹ̀ o, lórí ìtẹ́ èmi ti bá lù tiẹ̀ o. Ilé ìjọba jáde lójú ayé, èyí tá máa gbé jáde nínú kọ́lọ́fí, gbogbo ẹ̀ ló ti jẹ́ títí ẹlẹ́dìí. Gbogbo tí mo wí lẹ́nu fún ẹ àràárọ̀. Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ bẹ́ẹ̀ àrí bẹ́ẹ̀. Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ bẹ́ẹ̀ àrí bẹ́ẹ̀. Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ bẹ́ẹ̀ àrí bẹ́ẹ̀. Tó ó balẹ̀ ó dàṣẹ bí ẹ̀ṣẹ̀. Àjíkẹ́. Ó lè gbó. Òòṣà. Èyí tí mo lè sọ síta màá kọ́kọ́ bẹ̀rẹ̀ fún ìlú Ẹkùn mo máa gbé gbogbo àwọn èèyàn tó jẹ́ ìkànlálẹ̀ káàárọ̀ oòjíire. Wọ́n ṣe máa fi ọlá sí inú yín láti máa fi ṣiṣẹ́ gbogbo tẹ bá nílò màá máa wá wọn tẹ bá ti tó bá kù díẹ̀ tó sáfẹ́rẹ́ tó kù díẹ̀ káàtó ẹ wá ránṣẹ́ sí mi. Gbogbo wọn lọ́lọ́kan òjọ̀kan wípé ọmọ yìí ẹ̀dẹ̀ agbárí tọ́ ẹ̀dẹ̀ ká gbárùkù tì ẹ̀dẹ̀ ká jọ ṣe é fìyẹn dá mi iṣẹ́ tèmi á ṣe nìyẹn. Wọ́n wá ní tí ògbó ẹni bá wá dáyọ̀ lójú àwa fi kọ́kọ́ gbárí. Ẹni tó bá fẹ́ dáṣọ fún yàn àkọ́kọ́ wọ tọrùn àwòtọrùn ẹ̀. Èyí tí mo ní mo fẹ́ dáṣọ fún yín nígbà ìṣúná nígbà ajé ìyẹn la lè sọ síta. Ilé ìtawá tó kúrò náà bàbá ńlá wa àwa sọ nínú ìyẹ̀wò. Agbára wà lẹ Yorùbá o. Ẹni tó bá ní òsì ó ń tọra ẹ̀ ní. Ṣùgbọ́n gbogbo a máa gbárí sọ ẹ̀ máa jọ kó fún ẹni. Fẹ́ máa jó lọ. Èmi wá fẹ́ dá májẹ̀mú 100 million naira. Máa fún ẹ díẹ̀. Máa kọ́kọ́ fún ẹ, ó máa gbà ní ẹ̀mẹ́wàá. Kò ń ṣe ìgbà tó máa pẹ́ síra 100 million. Wà á gba 10 million lọ lénìí. Màá wá lọ ìyẹn mo fi ṣe àpẹẹrẹ ní o. Mo fi paroko sí àwọn ọmọ káàárọ̀ oòjíire ni. Gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire tó jẹ́ nílá tó jẹ́ wípé Ọlọ́run dá wọn tọ́ tó dá ìdágíà tó dá ṣákíà wọ́n ṣàfihàn wọn lẹ̀ gẹ́gẹ́ bí lọ́ọ́ máa bẹ bá wọn sọ̀rọ̀. Torí pé ìgbà ìkẹ́ báyìí olóko ti lé ìgbà aláàmù olóko tó kiri alápàdẹ̀dẹ̀ ó ti ní kófò káàkiri ní gbangba ó yẹ ká kọ́wọ́ tiẹ̀ ní. Torí ìdí èyí tí mo ní mo ṣe yìí mo mọ̀ pé mo tún yìí máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n eléyìí kó gbá tó fi bẹ̀rẹ̀ ni mo lè fi parókò ní gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire ṣe é tóbi dáadáa torí pé ìdáàbòbò ó lè lọ síwájú gbogbo wa o. Ọọ̀ni ti ṣe tiẹ̀ báyìí o. Ẹ̀yin ni kẹ́ wá bẹ̀rẹ̀ kẹ́ lọ wá bẹ̀rẹ̀ máa ṣe ti yín náà fún ìlú Ẹkùn. Ó ti ṣe é ṣe àbí ó ti ṣe? Ó ti ṣe é ṣe àbí ó ti ṣe? Ó ti ṣe é ṣe àbí ó ti ṣe? A máa ṣe kò ṣe gbogbo wa ní o. Ẹ máa fi ó ti lè ṣe.
Ẹni tó jẹ́ aṣíwájú yín, mo ti fi tinú mi ṣàdúrà fún lórí ìtẹ́ Oòduà. Èyí tó tabá ẹni mo tún wá ń ṣe oore ọ̀fẹ́ lórí gbà, àánú lórí gbà, ìbùkún lórí gbà. Lọ́jọ́ tí aṣíwájú yín tó wà níwájú yín gba ìwúre lórí ìtẹ́ Oòduà, ọjọ́ náà ni wọ́n náà ń gba ìwúre, wọ́n máa yẹ lọ ní. Lágbára Ọlọ́run ò ní fi omi àti ẹ̀jẹ̀ ara ẹ̀ ò ní fi omi àti ẹ̀jẹ̀ ara ẹ̀ ẹlẹ́ni òní gbàgbé gbogbo tí mo wí báyìí ara rọ̀ àṣẹ bẹ́ẹ̀ o.